glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi lọ́nà ọjọ́ ajé wà á rí tajé se lórúkọ jésù ọlọ́run oní bàjẹ́mú ọlọ́run tó pọ̀ nípa àti agbára kò sí ohun tí kò lè ṣe ní ọ̀sẹ̀ yìí ẹni tí ó sàánú rẹ ọlọ́run á darí ẹ̀ wá lórúkọ jésù ẹni tó máa ṣe olóore ọlọ́run á darí ẹ̀ wá lórúkọ jésù ó máa pàdé àánú lọ́sẹ̀ yìí ó máa pàdé oore ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ ọkàn rẹ á balẹ̀ àwọn àṣepàti iṣẹ́ ọ̀sẹ̀ tó kọjá lọ́sẹ̀ yìí ọ̀rọ̀ á yanjú ẹ̀ jésù olúwa wa orúkọ mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba láti ìjọ CW Golden Church Land of Reality tí olú ìjọ wà ní Gbaremu Idiobi Airport area ní ìlú Ibadan. Mo ti ya ogogo Abuja Apostle Doctor SMO Mustafa JP Baba Sebi Oba de o. Baba Sebi Oba de o. Ayeraye ṣetán láti náwó agbára. Abuja FC Team for Christ 2021. Ìrìnsì Ọlọ́run alaye tí náà mi máa ń jó bulabula nínú ẹ̀. Apọ́sítọ̀ Tẹ́sẹ̀mọ̀ Mustafa JP Baba Sebi Oba. Ìlú Abuja máa mi títì. Nínú ìsọjí alágbára ńlá yìí. Lápá Korea ní ní fáyẹ̀. Ìrànlọ́wọ́ látòkè wá. Ogun kò sí kò sí nínú ayé ẹ̀ ti dópin. No more poverty, stagnancy, disappointment, barrenness, sickness, failure. Gbogbo ogun ló máa ṣẹ́ gbogbo èdè máa jẹ́ parara. Ẹ tún yẹyẹ máa bọ̀ sórí Papa Grand St. John Paul II Catholic Parish. Sojojúkọ Federal Housing Kubo Expressway. Kubo ìlú Abuja. Bẹ̀rẹ̀ láti Monday 17. Títí wọ Friday May 21 ọdún yìí. Láago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ojúkojú máa ṣẹlẹ̀. Dájúdájú ìwọ gangan lè rí kan lórúkọ Jésù gbà bẹ́ẹ̀. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Israẹli. Ọlọ́run ìyanu tí ń jẹ́ èmi ni àgbẹ̀yíga torí pé ẹ̀ṣẹ̀ ńlá fún wa gba ọ̀pọ̀ ẹ̀ wá lórúkọ Jésù. Ní wákàtí olúwa sọ̀kalẹ̀ wa gòrí forúkọ ńlá rẹ̀ Jésù olúwa wa. Ẹ káàbọ̀ sí abala àlá àti wà ní abala àlá báyìí lady evangelist aláwo ló wà nbẹ̀ ẹ̀jẹ̀ ká gbọ́. Ìránṣẹ́ ẹ ní òun lálàá wípé òun fẹ́ sọdá lójú òpópó ìyẹn títí ọlọ́dà bẹ́ẹ̀ ni òun rí ọkàn bẹ́ẹ̀sì kan tó ń sá eré bọ̀ tí eré rẹ̀ sì pọ̀ gidi gan bẹ́ẹ̀ ni òun sáré padà sẹ́yìn òun sì rí òròmọ adìyẹ kan tí mọ́tò náà fẹ́ tẹ̀ mọ́lẹ̀ ṣùgbọ́n awakọ̀ náà tẹ bíréèkì ṣùgbọ́n ọmọ adìyẹ náà wà ní abẹ́ táyà ọkọ̀ náà bẹ́ẹ̀ ni òun lajú sáyé. Gbọ́ ìtumọ̀ aláàrẹ̀ kìlọ̀ fún àwọn tó yí ọká àwọn tó súnmọ́ ẹnìkan bẹ tí ń sáré àṣájù kó mọ̀ di pé àwọn tó lágbára jùlọ wọn á lọ dá dúró lójijì tí àti lọ síwájú yóò wálé wàá rí pé abẹ́ táyà ni òròmọdì yẹn wà kò kú ọ̀nbẹ torí náà ó nílò àdúrà kọ́ mọ̀ sáré àṣájù lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ. Arákùnrin aláwo ló wà nbẹ. Apostle eléyìí ní àlá pé òun ṣe ga lójú àlá igá yìí pọ̀ gan òun sì bẹ̀rẹ̀ sí ní kó o ni obìnrin kan wá yọ sóhun ó sì bi òun lérè pé ta ni ó ṣe gá sílẹ̀ báyìí ẹrú bá òun ó ní òun ò mọ̀ obìnrin náà wá wípé tóun bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tó ṣe gá yìí ẹni náà ó mọ̀ ó ní ọmọ òun wá ń fi igá náà ṣeré òun sì lé kúrò òun sì bẹ̀rẹ̀ sí ní kó o títí tí òun fi lajú. Gbọ́ ìtumọ̀ àlá rẹ̀ ó máa dá ọ̀rọ̀ kan lẹ̀ tó máa nílò àdúrà ọ̀rọ̀ tó dá yìí ó máa fẹ́ tabára lé ó máa fẹ́ tabára oko
oro yin o le fe tete tanle tori na o ko to ba se lanu je meta yi ki esi daada nitori pe ko mo di pe yo lo yole leyin ki esara si gbogbo igbese to ba gbe sugbon igbese yen bi irin ajo ni yo fe ba lo tori pe o se ga ni loruko Jesu wa ri anuba amen evangelist e ba wo soku nbe iranse ina ni ohun la la wi pe ohun to si inu ike ito iyen po ohun ko si danu titi ti ohun fi laju saye eyi ni ko gbadura nitori wi pe iru eni be eni kan sumo ko mo ba ha mo gaga oni lo adura tori pe o ye ko raaye to ni oju ala ko se wi pe wo ha mo sibi kan ti o ni raaye lo danu ko dara lati to sinu po ni oju ala loruko Jesu ogun aye oni bori e arakunrin e ba mi wo soku nbe eleyi lala pe orun ruke ti omi o tun fa omiran lowo bo se n gba ona toro kan lo lojiji lo pade olode ori kan eruba omi to gbe sori ate yi to fa lowo danu olode ori na wa gbe kete omi mejeji bucket o si fo danu oli kini itumi yi eleyi nilo adura o onilo adura gidigidi akoko kete omi ti o gbe ni to ba gbe sori o tumo si ibukun eyi to fa sowo o tumo si agbara iran lowo fun awon eniyan sugbon mejeji danu nipa to pade olode ori tumo si elemi okokun ni ri ikorita be so ma gbadura gidigidi lori eyi ni en tin pade ti yo ko ba ni ajo mi oluwa ma je npade e so ko kie sara si gbogbo eniyan ti o ba barin ajo e gbo mi dada alawa fun itoni o le ma so fun wa ipenu ota loruko Jesu mo wa gbadura gbogbo plan ota ninu aye re loruko Jesu orun ma baje loruko Jesu amen o bi asegun amen Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se bi gbe oga se bi oba emi awon woli agbara ni Israel enikan gbo to ba gbagbo mo so tele saye loruko Jesu aye re ma fo amen mo gbagbe oluwa pala se pe ka yin ohun fun odidi ojo meje gbako ojo kejo awaje ojo pe gbogbo e bo siyin oluwa lo so be oluwa fe fi se ohun la ninu aye mi ati iwo be si ni o fe lo forlede yi ile yoba ati gbogbo eniyan ni apapo iwo gboro oluwa ki o si tele awon to se ni igbani gbogbo won lo pada dupe wo bi ogun se leto ni Israel leyin igba ti won yin olorun pelu Jehoshaphat wo awon ta dide won de gbogbo tira won mo wa gbadura loruko Jesu leyin ope yi loruko Jesu o ma bori ogun aye e a ma wo Psalm 100 ese kan soso laoka ta ba ti ka be si na pe Pastor Kayode wole wa si kini o wa si wa ko orin yen lati bi gbe olorun ga feed won niyan won yin olorun awon lo ko isoro aye mi ditan ni igba kan bayi isoro ye tikino o ti ditan patapata a fe jo yin olorun laaro yi mo de mo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro leyin ore yi wa yin olorun loruko Jesu amen kene sa wa hore di wi ye o iwe yo si oluwa aha eyin le gbogbo aha e fi ayo si oluwa aha e wa ti eyin ti ori si waju re e wa ti eyin ti ori si waju re emi na o korin e ho yi ho wa yo si oluwa tori oluwa ti yo tobi ni ti tobi re o ko latawe o tabi esi o baba mo gbadura loruko Jesu olorun iyin olorun ope yo gba ope wa loruko Jesu amen pastor kayode e wole wa olorun Israel abi oga yin logo tori pe yin ni olorun e gba ope wa loni o amen amu wa si waju yin je ki gbogbo eyan ko ma ju owo si olorun loke wa pariwo yan ri pe bo awon angeli to n kori hey bo awon angeli to n kori hey wa kori ogogo wa kori ogogo
ko tun wa la se ma ko mi si itori ogo ogo olorun hallelujah hey ale fi pa gbo ko mi lo fo ke ki pa oluwa ogo olorun hallelujah hey omo omo mi e ko wa ti ma ku fayo we o so ile wa si ogo wa je pe ri re hey mi mo se o je a ti o pa ma ologo ha ogo olorun hallelujah so ready lati patewo eniyan ibama di oluwa oh olore lori awa omo ega dabi ampai atola ni mo muwa o la gbe soke eniyan ibama oh di oluwa olore lori awa omo olori ogo ori gbogbo nto wa ninu mi e sa ma ko ni ayo gbogbo nto wa ninu mi e sa ma boju o ya so be gbogbo nto wa sa ma ko ni ayo gbogbo nto wa ninu mi e sa ma boju emi yo ni ha baba emi yo ni ha baba owo eja aye raye olorun igbole mi emi yo ni ha oluwa o emi yo ni ha dadi emi yo ni ha jesu o emi yo ni ha baba iwo lo ba ko ti se iyanu ha oko kuba wa gbara re o ko lo dale ni na ti ko ni hey emi yo ni ha baba aye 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 Jesu mi o iwo ni kon lo doko lori ojiri aye gbogbo aye nda bi elenga ni waju re ah emi yo ni o baba mi o emi yo ni o baba emi yo ni o emi yo ni o baba o emi yo ni o baba ani iwo lo ba Jesu to sise iyanu ah oko kubo wa gbara re o ko lo kale ina ti ko ni o ya to bi be jesu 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 o jesu o jesu o jesu o jesu o olorun se bi o baba ba mi o jesu o olorun fo mo ma mi o jesu o olorun mustafa mi jesu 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 o jesu o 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 orúkọ yín àti bí tẹ ẹ ti ń pè. Èmi ni Sunayo láti Èkó. Lagos. Kẹ́ni tó lọ́wọ́ ṣe fún yín. Ǹkan tó lọ́wọ́ ṣe fún mi ni pé àhó pọ̀ mo ní ìgbọ̀ màá yán méjì ń bẹ̀. Ó ṣẹlẹ̀ bíi ọdún bíi márùn-ún sẹ́yìn. Mo kọ̀ ṣàìdé nọ́tìsì yìí ni ìjọ yẹn mo kọ̀ mo lọ sọ́dọ̀ yẹn tí mo gbé pẹ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀ so mo yẹ dọ́dọ̀ wọn. Mo kọ̀ rí pé mo wẹ́ẹ̀pù wọn láti ṣe nǹkan kan ọ̀hún bẹ́ẹ̀ mo kọ̀ ṣàìdé ní ó sì bẹ́sẹ̀ ní òsì mo ò lè ó kàn ló mi wá mo wà ní pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ láti bí ọdún márùn-ún sẹ́yìn ẹgbẹ́ ti sọ pé ọdún mẹ́fà ṣùgbọ́n 2015 so mo dẹ̀ ti ń náà bẹ̀sẹ̀ yẹn pé kí ni nǹkan tó lè ṣe tí mo fi márì tí mo fi bímọ tí mo fi bá àwọn ọmọ méjì fún mi ẹsẹ̀ mi máa ń dùn mí gidi gan ni ṣùgbọ́n mo ní àtìgbà tí mo sọ yìí èèyàn kan ló introduce yìí ní sí mi ṣe máa gbọ́ yín láràárọ̀
ọmọ tí wọ́n ń gbọ́ mo dẹ̀ wọ́n ń gbọ́ oríṣiríṣi ẹ̀rí ni wọ́n ní ọlọ́run mo fẹ́ èmi náà fẹ́ lẹ́rìí lórí ọ̀rọ̀ ẹ̀sẹ̀ ni pé bó o tẹ fẹ́ mọ̀ bó ṣe fẹ́ ṣe pé but mo ṣàfẹ́ mọ bó ṣe máa lọ so wọ́n ní wípé o ní àdúrà tí máa mu lára àárọ̀ yìí ó ṣiṣẹ́ fún mi ó ṣiṣẹ́ gidi gan ni ó ṣiṣẹ́ because ìyàtọ̀ dé nísìnyí mo tẹ gbúrẹ pé wọn kò ṣàlàyé nọ́tìsì pé ẹsẹ̀ mi ò dùn mọ́ so pẹ́lẹ́ kejì tó ṣe gbangbari ni àdúrà tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yẹn nípa àmì kórira àmì kórira ṣáfa tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ so kí ìjẹta mo kò lálàá lálàá fún àlá tí mo ní yẹn mo wo pé ẹ̀gbọ́n mi obìnrin ó pọ̀ sí ọmọ kan náà ó kò ṣàfihàn kankan sí mi lábẹ́ so ó bóde yìí fi sí mi lábẹ́ tí wọ́n tó yọ ló wá rí i pé ló wá ó fún àfihàn nǹkan ọ̀hún fẹ́ mi wọ́n rí i pé wọ́n ní àti lórí tẹ̀ ń ṣe nǹkan ọ̀hún ó wá ní àti mo yàgbé sára ni wọ́n ní àrárá mi ò yàgbé sára ó wá ní pé àpé nǹkan ó wá fi nǹkan ọ̀hún sẹ́yìn tó bóye ti sẹ́yìn mo wá ní kílè wo lè fún ti sẹ́yìn ẹ̀yìn ó wá ní pé àpé ó fi òbí ẹ̀yìn pé òun ní sọ́ọ̀tù tóun fún ṣe ti sẹ́yìn yẹn pé ó máa kílè sọ́ọ̀tù tóun ní mo wá mọ̀ pé à tó òun ni wá fi tají sí ìgbà tí máa tají yẹn lẹ́wọ́ fi rí abí 5:30 dẹ̀ tó wá lù àwọn ṣe prayer fẹ́ wọ́n sọ pé àmì kórira àbí nǹkan kan bẹ́yìn ó bẹ̀rẹ̀ ni pé ká fi kíní wẹ gbogbo òróró ká fi pa gbogbo ara ká ṣe gbogbo ẹ̀ tó mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà ìdílé mo lọ wẹ̀ tó wọ́n á ná sì pé àtìgbẹ́ta yìí ara mi wọ́n á rùn pé àtàbọ́ gbogbo ìwọ́ wọ́n á rùn mo wá rò pé kí n gbogbo ilé títí di èmi yẹn èmi ń fẹ́ wàá wọ́ sí gidi gan mo wá rò pé kí ni lé lórùn ni àbí ènìyàn kan fún ami ni mò ń àtọwọ́yá mo kò ní kọ́rẹ́jì ni lẹ́yìn ìtàdúrà tèmi ká ṣiṣẹ́ tán ẹni ká pè lórí gbogbo ẹ̀mí kórira náà gbogbo ẹ̀sán mo ṣàgbàdúrà yẹn tó bá fi gbà tán wọ́n á wọlé tó mo ṣe wá lọ mú omi mo tẹ̀ wá lo àpẹẹrẹ ìgbàgbọ́ tèmi mo wá lọ mú omi kẹ́kọ̀ọ́ mo ti tọ́jú sílé tipẹ́tipẹ́ ti gbàdúrà sí omi yẹn ti pẹ́ for like 2 months kò ṣe lọ mú omi yẹn nìyẹn. Omi mo fẹ́ jẹ̀rí àjẹ́ ni mo fẹ́ jẹ̀rí lórí ọ̀rọ̀ torí mi wàá mọ̀ because mo wá wò pé ọkọ mi wọ́n ní kí bá ń ṣe kankan mo bá a ṣe wọ́n á rí tó wá ń ṣe ojúbàkànbàkàn mo èmi ìwà èmi mọ mo mọ̀kan tó ń ṣẹlẹ̀ mo fẹ́ máa bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé èmi mò ń àbí kí n mo fẹ́ máa bèrè lọ́wọ́ ẹ̀ but mi ní mọ̀ ra pé kí ni ilé pé mo ṣe wọ tọ́lẹ́tì yẹn mo ṣe wá mú omi yẹn mo ṣàgbàdúrà mo ní pé àpé bó ti tọ́ lódodo mo nígbàgbọ́ nínú bàbá yìí torí pé ọkàn mi ò kàn mí jẹ mo nígbàgbọ́ pé ọlọ́run olóníká gbà yín gbọ́ àti again o lè fi ní ká tún gba wòlíì yín gbọ́ pẹ̀lú pé so nítorí náà mo fẹ́ kó jẹ́ wá gbára rẹ pẹ̀lú mi gbàgbọ́ yìí mo nígbàgbọ́ ní mo dẹ̀ nígbàgbọ́ nínú bàbá ṣe bí ọba mo dẹ̀ nígbàgbọ́ nínú tó mo fẹ́ kẹ́ jẹ́ wá gbára yín torí gbogbo inú tọ́lẹ́tì gan wá rìn mo lè yé wá gbogbo yẹn tí mo fi sọ ara tí mo fi pa bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ ojú ẹsẹ̀ ó yà mí lẹ́nu ojú ẹsẹ̀ báyìí mo lè gbọ́ anything mọ́ ogun yẹn lè sẹ́bẹ̀ kò gbọ́ òórùn kankan mọ́ wonderful wọ́n ní ló ti tọ́ lójoojú ọlọ́run wà pẹ̀lú bàbá yìí ọlọ́run jẹ́ wà agbára rẹ̀ ọlọ́run ṣe jáde yẹn wọ ẹ ṣe gidi gan ọlọ́run ṣe o agbára ọlọ́run náà túbọ̀ máa dúró sí i iṣẹ́ tọ́lọ́run ti parí lọ́lọ́run máa gbé o síwájú yín agbára ọlọ́run ẹ̀mí fọmọṣiṣẹ́ mo gbàdúrà lórúkọ olúwa tó dáyé àti ọ̀run ogun tó ṣẹ́ kò ní gbére mọ́ lórúkọ jésù ẹnikẹ́ni bá gbọ́rọ̀ rí tó bá gbàgbọ́ lórúkọ jésù ọ̀run àyà lẹ́nu jésù olúwa wa. ìwọ ọ̀lẹ́ rí bọ̀ máa mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀ ayé ò pa mí lẹ́kún. Mojo moyo lile re ope ile ba ope mi po o ope mi po mama dije lori butun e hey ayo baba o je dije mojo moyo lile re ope ile ba awa to pe to si amọ lọ wa. Oh,
si amora wa amora wa o awa to pe to si amora wa ina ile wa awa to pe to si amora wa o awa to fojoju mari ore afe awa to di gba gbogbo ri anu wa o awa to do si tojo si ni si laika awa to pe to si amora wa Ote baba wa adupe lowo re ote baba wa adupe lowo re ote olorun wa ani ologo ote baba ote baba wa Oh, wow, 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 Olorun mi agbeyida nitori eyin ni Olorun eyin le ni gbogbo ope ati agbara ko so babi re eyin le so oku di alaye eyin ni egbe alaye jade ninu alaye eyin ni ti je mi ni te mu ki alaboyun ko lo si ipo iloyun a de bi odindi eniyan koda eru pa mi nipa ti mo gbo pe enikan ma bi meji won ba bi meta won ma bi merin won ba bi marun won ma bi mefa gbogbo e lati riri eyin nikan le se mo gbadura ni oruko re gbogbo en to ngbo mi ye mo gbadura nitori agbara re to po loruko jesu ninu aye awon eyan won yi oluwa ni ara re logo amen ni ara re logo amen ni ara re logo amen so wo fa de so pe ni ara re logo baba ni ara re logo ni ara re logo baba ni ara re logo Jaki gbogbo gbogbo jati re o ni ara re logo ni oruko jesu ti do tati nile oko to wa yen libi se to wa yen ninu rin ajo re ni ose yi loruko jesu olorun mi o ma yin ara e logo amen wa de ri yanu amen jesu oluwa wa amen mo ma daju pe ororo re o nbe ni tosi re toju e dada mo gbagbe iwo to wa ni abuja ale oni ma ni agbara ipade adura olojo marun o ma bere ni oni ibola o ti pade a ma pade ni papa ground saint john paul 2 catholic paris ni opposite federal housing kubwa expressway ni abuja ibe la o ti pade ni asale o ma ni agbara gbo mi dada ibolo wa labuja to tin gbo mi ma amura bai ma amura a o pade ni asale oluwa lo ran mi wa si ilu ni fun isi agbara fun itusile ati idande e wa wo ose gangan ni oluwa kede yi o ni ise nla to lo fe se ni orilede Nigeria mo wa gbadura bi e ti gbo yi mo so tele
si aye re loruko Jesu aye re ma fo e ma gbagbe gbogbo iwo to ba fe wa program ni ilu Abuja ri pe olo ibomu re nose mask ri pe olo wa si ibi ipade layi nitori pe o se pataki fun ofin ati ilana ile wa loruko Jesu wa ri anugba program ti an se ni Abuja ko di program wa Ibadan kankan lowo gbogbo ebe awon branches wa ama si program wa be gani headquarters bakana ama kede e bi ati kede e be ni awon iko Olorun alaye ti ne mi njo ninu won won wa ni kale be na se mo bo wa so tele ni oruko Jesu aye ra fo amen o ma dara fo amen wa ri anugba amen gbo ra jade amen da wo ra tan amen Jesu Oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message yes sori eleyi 0808208888 loruko Jesu oro ra dayo amen Olorun ba fi si olokan lati se oko fun ise ranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu ogo ra jade amen irawo re ma tan amen a o se bi oba amen mo ni a o se bi oba eyin olojo bi oni ati en te se wodi na the first free mo gbadura fun yin loruko Jesu aye re ma fo amen lo wa ba opade amen aye ra ni tuma amen ogo ra jade amen gbo to le pa loruko Jesu ni ti ayo o ma te o lowo amen wa de yin olorun amen mo gbadura gbogbo apere gbagbo re orun ko ya si mimo amen ba ro ko wonu e amen o si ami ati yanu bo se tu sile bo se dande amen gbadura forile de Nigeria alafia ko joba amen ile yuba alafia ko joba amen gbogbo Nigeria patapata ke alafia ko joba amen fi owa alafia la koja amen fi owa alafia la koja amen fi owa alafia la koja amen ko di foruko la re hallelujah Jesu Oluwa wa amen ko ju sele kan pelu igbagbo pe emi gogo le ri ko o ti ya o gogo Abuja apostle doctor SMO Mustafa jebi baba jebi obade o baba jebi obade o aye raye sete lati na wa gbara Abuja FC Team for Christ 2021 irunsi Olorun alaye ti na mi ma jobu labula ninu e apostle doctor SMO Mustafa jebi baba jebi oba ilu Abuja ba mi titi ninu isoja lagbara layi dagba korea ni divide iro lowo la to ke wa ogun kosi ninu aye o ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand saint john paul to catholic parish sojoju confederate house in kuba expressway kuba ilu Abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi mago mẹrin ìrọ̀lẹ́ lọ́jọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ iṣẹ́ àgàtì iṣẹ́ ìyanu ojúkojú máa ṣẹlẹ̀ dájúdájú ìwọ gángan lẹ́rìí kan lórúkọ Jésù gbàgbẹ́.